ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ìbí o, ọjọ́ ìbí o, ọjọ́ ayọ̀ ló jẹ́. Bàbá mi Àkànní Adé o, Ọpẹ́yẹmí o, oore gangan ìbùkún Olúwa Àkànní Adé ni mo ń ké sí. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan, adúmáadán, arẹwà lóbìnrin, àṣẹ ìsàmọ́dún, mo lọ́dún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú lọ́mọ báwọn ṣe. Kóríwá jẹ́ ogbó bí olúgbógbó ti igbó, Àkànkẹ́ ò kóríwá dákun kó jẹ́ ogbó bí olúgbógbó ti ń bọ̀ nílẹ̀ ayé. Ìwọ ò wá níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ, ìlà ìhà láwòrán bí ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó orógbó àgbo, bó bá dọ̀dún obì kàṣà yọ ni. Ọdọọdún la ó mọ̀ rí ọwọ́ sí rere, ire lójú owó ń rí. Mo lónìí kí kábàámọ̀ bẹnu, ìgbà rẹ ti ń wá, ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Àkànkẹ́ Adé o, àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ọmọ wọn ní Ìlọrin Afonja, dákun mọ́hàn dágó ọ̀jọ̀gọ̀ ọjọ́ ní ọdún ẹ̀ lóde. Ìwọ onírèlẹ̀, onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ̀ kò wá ní ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́run ọba mi ò ní mọ̀ ọ́, ọlọ́run ọba mi ò ní tẹ́ ọ. Ìlà ìhà láwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ìwọ ò wá ní ṣọ́kú máwọn òbí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ ti ń wá, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba, orí gangan Àkànkẹ́ Adé, Mariam Àtókẹ́ ló rán mi wá bí òhò. Iye òun ló rán mi wá, òun ló ní wá mọ̀ kí ọ ló ní gbèjègbèjọ wípé òkú ọdún, olóòkú ọdún, olóòsìkú àṣeyẹ ni. Mariam Àtókẹ́ Adé wá ní kí n bóun délé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ìlọrin Afonja, ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rìlé wá. Abílédè Súnìyà tààrà lè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyà ájú aṣọ lè dìde àwọ̀. Mo lẹ́ni Afonja bá kú kan nílọrin, òkú kéré ara, sáwó lọ́tún, àmọ́yọ̀ ló sì yó. Ọmọ akéwùgbẹ̀rú ni ọmọ ṣàdúrà gbọ̀rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bítí, èyí tí ń bẹ lálédè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bítí, èyí tí ń bẹ lálédè ọ̀yún. Òpó gbọ̀rọ̀ bàbá yín ní àfọ́jú rẹ̀ síná, iná tí ó gbọ̀rọ̀ bàbá yín ní àfọ́jú rẹ̀ sómi, omi tí ó gbọ̀rọ̀ ṣe bóun náà fi pọ̀ títólé, àhọ́ títólé wá ń kọ́ hò. Ṣe bóun náà gbé fọmọ tó burú nílé Afonja, ọmọ ológun nílé Afonja. Wọn kò jọ ọmọ ilé wá sóògùn ni, ogun l'Afonja lọ tí ó wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Wọ́n fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dúdú yọ o. Àkànkẹ́ mo ló kú ọdún, Ọpẹ́yẹmí mo ló sì kú àṣeyẹ ni. Ìbùkún Olúwa ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tó bá ní ìta ní nkọrin wíkí ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́láhì tara ń fẹ́, Àkànní Akewi Agbaye lórúkọ tèmi.